baba laje si ma pada jo eyin reliable o si ma pada jo e je ki gogo egbe jo na ayinde n gbogbo olohun olori egbe n be ndi gogo reliables baba o si ma pada jo architect fari governor general o se mo dupe kele Baby, don't want me to. You are lucky. Architect Fari, Governor General, Gbogbo Yewa City Club of Nigeria, Elder Kole Amosu, Secretary General, Shebogun Wombembi, Uyibi Adesegun Adeosun, Segalu. Balogun gbogbo ko kia treasurer yo se o ti so wa ti pe ti pe muidi ni mi adesegun omo abi osun oko bu mi baby oko mu mi eyan ni wo iwo seyan o baba balaji baba sekun sekerin ala baba balaji eyan ni yen o seyan pupoju o seyan nile o seyan nita o dun mure ile atore dupe o ti sawo temi ti pe ti pe wi dini mi ade sekun eyan mi wi mi Ako wumi, ako wumi, baby mi. Wumi. Shekwa mota di osu, ati jom sherebo. Wumi. Tipe tipe la ti jom sherebo. Wumi. Bobo poki ya eria. Wumi. Ati jom sherebo. Adesegun Adeosun ati don se erebo ti pe ati don se erebo ti pe architect wi ni ti pe Adesegun ati don ja ayebo ti pe omo Adeosun treasurer Yewa City Club of Nigeria ati don se erebo ti pe Oun la po ti o owo wa o ti pe uimi o se uimi adesegun uimi adesegun uimi adesegun uimi awo ta la so we se ibi je je de ba mi dai je adesegun awo ta la so Binu binu kan ya lo sera o Oluwa lo lo gbogbo Baba ju de oppressor you want to go kedo Baba ko ya e lo si mi Oppressor araba soju idi ji o Ona o le o pe pa o Araba soju idi ji Oppressor idi o ke aba Aṣíwájú àbá tójú ìdí ìdí o, àná òun lẹ̀ ó pè pa o. Àràbà ṣojú ìdí ìdí, ọ̀pẹ sọ̀rọ̀ ní òkè àgbà. Ọkọ yẹ̀yẹ̀ aṣíwájú mi bọ́sẹ̀lẹ̀dẹ̀ o. Ọmọ ni ẹ ọ̀pẹ sọ tèmi. Iba ni wọn pa. Ọkọ yìí aṣíwájú bí wọ́n ṣe ń gbé ọ̀fẹ́ sọ. A
aṣiwaju gbogbo ti fokia aburadi kunle api ma yo se baba pe oluwa baba olahun mi oppress of me whatever social secretary gbogbo city club of yewa gbogbo yewa city club oppress of me gbogbo ipokia. Awakọ̀ kún fún àbáyé mi, ọmọ yìí ṣe aká mi, fún àbáyé yakọ̀ kún, ọmọ yìí ṣe aká o. Ọkọ̀ Fátimọ̀ bá mi, ọkọ̀ mú iná, bàbá oníraṣídì mi, akọ̀ kún, ọ̀rí.